Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi. Àsìkò dédé àsìkò yìí, mo ṣàkíyèsí wípé púpọ̀ nínú àwa ọ̀dọ́ òde òní ní a ò tilẹ̀ mọ àwọn òwe tí a máa ń pa nígbà tí ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn bá ṣẹlẹ̀. Òun ni mo ṣe ní ká sọ̀rọ̀ nípa òwe tí ó ní ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí. Yorùbá bọ̀, wọ́n á ní a kì í ṣe orí tán ká lóṣòótì. Wọ́n á tún sọ wípé aláṣọ àlà kì í lọ sí ìṣọ̀ elépo. Àlọ́ ní táwọn, àbọ̀ ní tàná rẹ̀. Apèpo lẹ́yìn àgbà, àgbà ń bọ̀ wá kàn án káwọn ọmọdé lè róhun pa. Ará ilé ẹni kò ṣẹni rere, ènìyàn ẹni kò níwà, a kò lè fi wé aláròó lásán. Aṣiwèrè ènìyàn ní pé irú òun kò sí, kò mọ̀ pé irú òun ó ju ẹgbàágbèje lọ. Aṣòfófó kò gba ẹgbàá, ibi ọ̀pẹ ló mọ̀. Asọ́rùn ẹ̀yìnkùlé, ó ń ba ara rẹ̀ nínú jẹ́, ohun tó wu ni là ń sọ nínú ilé ẹni. Mo lérò wípé ẹ ti kọ́ nǹkan tàbí òmíràn nínú àwọn òwe tí a sọ lónìí. Ká fi re pàdé nígbà mìíràn. Yorùbá wù mí kí yín wípé ẹ máa ṣẹ̀ṣọ́.